Ewì Acetainment TV, your #1 birthday arena. Mọ́rọ́mọ́ká Àṣàbí o, òkú ọdún. Ọmọ Adémọ́lá òkú ìyèdún o. Àpátápàrẹ̀ ewì lèmi ń jẹ́ mo dé o. Mo fẹ́ máa fi kánkánná lu kánkánná kí kánkánná máa lu kánkánná. Mo fẹ́ máa sọ kútu ọ̀wọ̀ bí ọbẹ̀ tí ń bẹ lórí àrò. Torí ẹni méjì kan torí ọ̀rẹ́ mi kan ni Mọ́rọ́mọ́ká Àṣàbí Ọmọ́wùmí ọmọ Adémọ́lá olóríire ọmọ. Ó níwà oníláárí onítẹríba oníwà tútù bí àdàbà. Mọ́rọ́mọ́ká Àṣàbí apẹ̀sàbẹ́ oúnjẹ kan òun ló jẹ́ kí ní kó kúkú máa jẹ́ Àṣàbí ẹ̀sà ọmọ Ọ̀yọ́ Aláàfin ọmọ Odò Pàṣẹkẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà ńlá ọmọ Adéẹ̀mí lálàfin Ọ̀yọ́ ń jẹ́ Odúpẹ́ kòkó mọ́ bọ́ọ̀bà mi tí ò rání bàjá tó wò gírí gọ̀rọ̀gọ̀rọ̀ ìwọ náà lọmọ kò yẹ ẹ̀sọ́ ọmọ gbẹ̀yìn ọmọ àgbọ̀mọ́gbẹ̀gbẹ̀ tó dì mẹ́sí lẹ́yìn ọrùn ní Ìkòyí nílé yan bí lólú ọdún ilé yín mọ́dọ́jà mọ́múṣèdí dandan nílé àjígbáyín làpálàpá Ìkòyí mọ́dọ́jà mọ́múṣèdí ìjà pirimu wiriwiri ìjà kalẹ̀ lọ́jọ́ ọlọ́tẹ̀ ńlẹ́ o ọmọ sírò tógun ọmọ gbàrò tógun ọmọ jìgántọ́dẹ́ dùgbẹ̀dùgbẹ̀ là ń rù kó aláìgbọràn ọmọ gúnugún orí àpò ọmọ àkàlàmùdò tí ń bẹ lọ́rùn òsè ọmọ tẹ̀tẹ̀rẹ́ tó balẹ̀ tó sì mú fún akọni jẹ ìwọ náà lọmọ ọlọ́fà mọ́jọ nílé ìyá rẹ ọmọ Lálọ́mí ọmọ ìjàkà tí wọ́n ń jà lọ́gbà tó sojú ebè tó sojú poro nínú oko ó sojú àgbélẹ̀ yàrá rẹ̀ ó sojú àti robólóko dọ́gba ìbá sojú olóko ìbá làwọn ìlẹ́ o ọmọ láàrin ọmọ búre ọmọ pínre ọmọ láàrin ọmọ búre ọmọ pínre ọ̀kan ò gbọ́dọ̀ jù kan torí bọ́kàn bá jù kan nílé Ọlálọ́mí ọba ní kán wọn lóró ọmọ àgbàrá mẹ́ta tó yẹlé Ọlálọ́mí ń jọ́sí ìkànnì wọn pàgbò fóun ó dòkun apàgbò fún kò lè dòkun ìkànnì wọn pàgùtàn fóun kóun ó dọ̀sà apàgùtàn fún kò lè dọ̀sà ìkànnì wọn pa màálù fóun kóun ó dọ̀ dáadáa nílé Ọlálọ́mí mo ní bólówó yẹ̀rú bá jí amọ́wọ́ laru amẹ́sẹ̀ laru òtòṣì yẹ̀rú ní jíjí fọwọ́ lù ká jẹ́jẹ́ orí mi dákú jẹ́ ńlá lọ́fà kí n mọ́wọ́ laru kí mẹ́sẹ̀ mi laru Mọ́rọ́mọ́ká Àṣàbí ó sọdún èyí wàá ṣèmí ìsìlágbọ́rọ̀ Ọlọ́run ọba mi òkè òní kúdekú òní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ ń yẹnu bó o bá ti ń lọ re ló máa bọ̀ re tẹ́rù tọmọ tó nílé tàlejò wọn ó máa fọyàyà ṣe tiẹ̀ ní lágbọ́rọ̀ Ọlọ́run ọba mi òkè àwọ̀ títò tó bá mú wálé ayé ló máa mú padà lọ sọ́run ọmọ aráyé ò ní pa ọ́ láwọ̀dà happy birthday to you na and I wish you long life and prosperity bóyin bá ṣe tán òun yá padà sínú kókó ògì bẹ́ẹ̀ fẹ̀rẹ̀ bọ̀jọ̀ bá ṣe tán á padà sínú sàárẹ̀ tó kọ́lé sí àpáta ewì mo ṣe tán mò ń rebi àforí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́ ká gbogbo ilẹ̀ kílẹ̀. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.